are the son of this day. Congratulations, happy birthday to you. Mo kí kábíyèsí His Royal Majesty Ọba Professor Adéyẹmí Ọba Lanlege. Kábíyèsí jẹ́ nìkan tó jẹ́ pé wọ́n fẹ́ràn ìlú gidi gan ni. Àìmọye ìgbà tí a bá jọ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ bí ìlú Ọ̀tà àbí bí àwọn ilẹ̀ Yorùbá lápapọ̀ bí ó ṣe ní ìlọsíwájú ni àjọ máa ń sọ. Inú mi dùn lénìí, mo kí wọn pé wọ́n kú oríire o. Àṣeyí ṣàmọ́dún. Wọ́n tí wọ́n ṣe tọdún yìí ní ọlá Ọlọ́run, ní ọlá àwọn tó tẹ ilẹ̀ Yorùbá dó. Àwọn náà ni wọ́n ṣe tẹ̀mí ìtayà tọmọ. Wọ́n gbó bí olúgbógbó ṣe gbó. Wọ́n gbó bí olúgbògbò ṣe gbó. Wọ́n gbó bí àgbà kan tó fọmọ ó ṣòǹdè ọ̀run. Ọmọ ó jẹjẹjẹ bí òkíní. Àgbà wọn ó dalẹ̀ o. Mo bá wọn yọ o. Wọn wà ní ṣiṣẹ́ lórí àléfà náà o. Lásìkò tiwọn yóò bá lù lára mu. Dẹ̀ mọ̀ pé àjọṣe wa náà yóò pẹ́. You are the son of this day. Congratulations, happy birthday to you.